ọkùnrin la fi àṣẹ fún ọkùnrin náà nínú ọgbà olúwa fi àṣẹ fún. In the garden, the Lord commanded him. Àṣẹ wo lọ́lọ́run fi fún ọkùnrin? What is the command? Nínú gbogbo igi ọgbà ni kí ìwọ kí o máa jẹ. Yes. Ṣùgbọ́n nínú igi ìmọ̀rere àti búburú ni. Igi ìmọ̀rere àti búburú. Ìwọ kò gbọdọ̀ jẹ nínú rẹ̀. O gbọdọ̀ jẹ nínú ẹ̀, o má jẹ nínú ẹ̀, má jẹ rárá, má fọwọ́ kàn. Do not even touch it at all. Ẹ wo nǹkan báyẹn o, kò sí tọ́lọ́run dá, tọ́lọ́run ò fún láṣẹ kan. There is no such thing that the Lord created that he has not given a command. Mo fẹ́ kẹ́ ẹ lọ ka Bible dada láti Genesis to Revelation, kò sí ohun tọ́lọ́run dá tí ò fún láṣẹ. If you take time to study your Bible from Genesis to Revelation, there is no such thing that the Lord created that he has not given a command. Ẹ tẹ̀síwájú. Nítorí pé ní ọjọ́ tí ìwọ bá jẹ nínú rẹ̀. Lọ́jọ́ tó o bá rí òfin mi kọjá, ìtumọ̀ rẹ̀ ni pé tí o bá dúró nínú àṣẹ yìí, yes. Kíkú ni ìwọ ó kú. Kíkú ni ìwọ yóò kú. Hallelujah. Amen. Pé àṣẹ tí mo pa fún ọ lónìí. That the command I have given to you today. Lọ́jọ́ tí o bá ti rúfin yẹn. The day that you violate it. Kì í sọ lọ́jọ́ kejì o. Not the next day. Lọ́jọ́ náà ni ìwọ ọkùnrin á sì kí ni o, wà kú. On that day, man, you shall die. Ó rò pé Ọlọ́run joking. He thought the God was joking. Hallelujah. Amen. Ẹ jọ̀ mo fẹ́ ká máa study Ọlọ́run dáadáa. I want us to take time to study the scripture. Kò sí bó ṣe ga tó Ọlọ́run ò jésù rẹ anybody. No matter how high you may be, the Lord will not. Àti president ayé ni o. He's not a respecter of president. Àti wòlíì ni ọ ni o. Àlùfáà ni ọ ni o. Ajínrere ni ọ. Ntúgbàgbọ́ ọjẹ́ Ọlọ́run ò jésù rẹ anybody. Maybe you are a prophet, you are a bishop, you are a priest, whoever you are, the Lord is not a respecter of president. Ohun tó Ọlọ́run sọ fún ọ ni pé àṣẹ nǹkan ọ̀sìn kí ni o, máa pa mọ́. The only thing the Lord is saying to you is that you should keep his command. Ọ close mọ́rí pẹ́pẹ́ o, ọ close mọ́rí pẹ́pẹ́ o, àṣẹ Ọlọ́run ó ṣe kókó fún ọ láti máa pa mọ́. Whether you are close to the altar or not, it is important for you to keep the commandment of God. Ẹ máa wo Genesis 6. Genesis chapter 6 verse 5 to 8. Ọlọ́run sì rí pé ìwà búburú ènìyàn di púpọ̀ lé ayé. Àti pé gbogbo èrò ọkàn rẹ̀ kìkì ibi ni lójoojúmọ́. Kìkì ibi ló wà lọ́kàn mi yẹn, kìkì ibi èrò ibi. The man is full of evil. Èrò tí ò dáa. Negative thoughts. Ọlọ́run bá sí igbá ọkàn lámọ̀ pé èrò jágbajàgbá ló ń bẹ nínú ọkàn mi. If the Lord should open the heart, you will see that you have terrible thoughts in the mind. Ẹ tẹ̀síwájú. Inú Olúwa sì bàjẹ́ nítorí tí ó dá ènìyàn sí ayé. Inú bàbá wa bàjẹ́ pé mo dá ènìyàn. Hello. And he repented the father that he had made man. Sá ń gbọ́ nǹkan tí mò ń wí. Can we hear what I'm saying? Inú bàbá sí kí ni o, ó bàjẹ́. The father, it repented the father. Anytime tí n bá ti kàbí, ó máa ń máa ṣe mí bákan bákan. Anytime I study this verse of the scripture, I always feel somehow. Ọlọ́run dá èèyàn, inú bàbá dẹ̀ bàjẹ́ kó dé èèyàn. And the Lord created man, but he regretted it. Kì í ṣe ẹranko, Ọlọ́run ìbànújẹ́ nítorí ẹranko. The Lord was not displeased with animals. Gbogbo ilẹ̀ gbogbo ohun tọ́lọ́run dá omi, Ọlọ́run ìbànújẹ́. The Lord was not displeased with the sea and the earth. Ṣùgbọ́n ọmọ èèyàn tọ́lọ́run fi ṣe àkóso tó dá ní àwòrán ara rẹ̀. Ọlọ́run ìbànújẹ́ nítorí pé kò dá wọn sínú ayé. The man that God created in his image and likeness, it repented God that he created him here on earth. Torí ìwà tọ́lọ́run fẹ́ kọ́ ọmọ èèyàn máa wù kọ́ là ń wò. Because the behavior that God wants a man to put up is not the behavior he puts up. Ntí inú Ọlọ́run fi bàjẹ́ nìyẹn. And that was what made God to be displeased. Táwa náà bá léyìn tàbí ọmọ ọ̀dọ̀ tàbí ọlé ẹnìkan tó expect pé nǹkan báyìí ló yẹ kó rí nínú ayé rẹ̀ tó rí. Ẹ jọ̀ọ́ sínú tiẹ̀ náà ó dùn. As a human, if you are expecting something better from somebody but he is doing contrary, would you not be pleased? Gbogbo àwọn tí a wá bí láàárọ̀ yìí, n tó ṣe tínú bàbá ò fi máa bàjẹ́. Every one of us here this morning, whatever you do that you make the Lord to be displeased. Ẹ ní dáwọ́lé lórúkọ ti Jésù. You never engage in it in Jesus' name. Ó yẹ kó sàmì yẹn ní ìgbà mẹ́ta, ẹ ò ní dáwọ́lé lórúkọ Jésù. You say you not engage in it in Jesus' name. Dákun máa fi sínú àdúrà ní gbogbo ìgbà. Always pray. This particular prayer point every time. O ti máa ṣe tí ó máa bọ̀nú jẹ́ mọ̀jẹ̀ ń dáwọ́lé. That whatever I do that will make you to be displeased, let me not engage in it. Ìgbésẹ̀ tí máa gbé tó máa bọ̀nú jẹ́ mọ̀jẹ̀ ń gbé. The steps that I will take that will make you to be displeased, let me not take them. Bá a ṣe wà ń bì láàárọ̀ ẹ̀ ká ní gbogbo wa la múná Ọlọ́run dùn ni, báwo ni ò bá ṣe dáa tó? If as we are here this morning, if we all have done things that will be delighted to God,
How lovely would it be? Yes, kini anse to n ba Olorun nu je ti o si da rara to si ti jawo. What are those things that we do that is displeasing to God and it we have not stopped? Iwo na mo gbogbo eyan so fun o sibe o si tun tesiwaju o mo wo pe o lewu pupo. You know and everyone keeps telling you and you still continue and you never realize that it's dangerous. Omode so fun o pe kini yo da agbalagba so fun o kini yo da sibe o n tesiwaju o mo wo pe the young, the adults, and everyone person keeps telling you that what you are doing is bad, and you never realize that the journey of your life can be dangerous. I want you to realize that there will definitely be a day that the Lord will put a stop to it. In that particular behavior that you put up and you have refused to stop, I pray that prayer will never displease God. So, if you consider what is happening right now, how will a man be having an affair with a man? How will a woman be having an affair with the same sex? That's is that the command of God? Has God commanded that the man and a man should have an affair together? That is not found in the Holy Scripture. Meaning that people are transgressing the law of God. Not only in our own time. O ti wa ti pe o lati inu iwe mimo ni o. For so long in the Holy Scripture. Oba wo iwe mimo wo iwe Rome yen chapter 1 verse 26 to 28. Yes. If you look at Romans chapter 1 verse 26 to 28. Nisori eyi ni Olorun se fi won fun ife iwa kiwa. Ehn. Nisori awon obirin won ti le yi ilo eda pada si eyi ti o lodi si eda. So ngbo. Yes. Gege be le awon okunrin pelu. Ehn. Won a ma fi ilo obirin nipa ti eda. Yes. Won ma ni ife ku fe gbigbona si ara won. A pe ni ife gbigbona si ara won okunrin atokunrin ife gbigbona si ara won. Ah, ele o bad, o bad. That is lost against one another. Okunrin ba okunrin se yi ti ko ye. Ehn. Won si nje iresina won ninu ara won. Won wa nje iresina won. Won nje iresina won. E te siwaju. Ati gege bi won ti ko lati ni iro Olorun ni imo won. Ehn. Olorun fi won fun iye rira lati ma se on ti ko to. Amen. Amen. Baba wa fi won sile pe we e ma bara yin sepo. Then the Lord now left them to go ahead. Akoko nbo e wa ba mi ngba to ba ya. That the time is coming, you come back to me. Hallelujah. Amen. O ni oba dake dajo. He is a king that will be required to judge. Ba wo ni ole de ka so wi pe o ngba ki okunrin atokunrin kon ma fe ra won. How will a nation legalize that a same sex should occur? E ba wo lori le de kan tolorun se kini o tolorun da ta so wi pe obirin atobirin. How will the nation that the Lord has created how can they permit a man to have an affair with an animal? So what is contrary to the command of God are what people engage in and is quite terrible at this time. Now, Baba na te wa pinu again. Lori aye. And the father has planned again concerning the world. Tele baba ti pinu already. Already the father had his plan. E de pinu igba akoko Noah nikan lo se kini o loyo. And for the first time it was Noah that alone that was saved. O nikan lo pa si Olorun mo ni igba ti e. It was only Noah that kept the command of God in his own time. Noah nikan soso. Just Noah. Ko le ba npo Olorun o ji so re anybody. For you to know that God is not the respecter of anyone. And there were several people on earth then, and they were all swept up away with the sword. And as many that failed to remain in the will and the command of God, the Lord swept them away. So Olorun ri inu awe pe mi o ni and the Lord found that I will not sweep you away with this flood because you are able to keep my commandments.
Go and study about Noah. You discover that it was only him and his family alone that were spared. O ni kaloju ore Olorun gbogbo awon yoku wo oju re Olorun. And he was the only one that found favor with the Lord. The rest did not. O n to fin boy wa su ni wi pe. The reason why you listening to these messages, come on, dojo waju, come on, ba lo regret. For you not to regret later in future. Pe in to Olorun so fun o nisi ni pe yi wa re pada ma pa se Olorun n to so yen ni ko ma se nkan mi ko ma ba bu olowo. So he keeps telling you to amend your ways and do exactly as he has commanded you. Do not do anything else so that you will not come in contact with problem. Now o le ma so pe ah mo se mo mo je omo je omo je but ojo kan bo to ni le mo je mo. You might want to say that I've been doing it and nothing happens to me, but later on you do it and something terrible can happen. Yes, ojo kan bo ti baba o so fun wepe in to ti se yen ti to tori pe mo ti kilo fun Olorun a stop pe lojo kan. And then there will definitely be a day that the Lord will stop you and say enough of all that you have done, and he will stop you someday. Won a fe ko ran ti pe baba ti pinu again laye pe inna lo fi ma payere this time. And I want you to also remember that the Father has proposed again that he will destroy the whole earth with fire. Oh ne fo mi payere mo, not with flood again. So when inna lo fi ma sun aye patapata, but with fire will he destroy the whole earth. Nitori pe aye ko won o pa ase Olorun mo. For the earth has refused to keep the command of God. O lo fi ngborin pe nibo ni won na o ti pa ase Olorun mo, so that nigba ti ibina Olorun ba de ko le escape. So that's why we are hearing this message this morning, so that we can also realize wherever we are making mistakes and then change our ways, so that the problems will not come upon our lives. Nikan joko sibi tabi to tin wa church to so pe won o gbo ti to ro Olorun ko mo ye kuro nbe. I do not think there's anyone here that has been coming to this church I will say he has never heard the truth word of God. Afito ba kan decide for I pe oh ni se kini oh ni yid si oro Olorun, except you have your personal decision that you will not keep the word of God. So pa pe ore nikan to bo so otito ah mo ye kuro nbe o n gbo tori pe nigba to ba ya otito yen yo dide lati se kini o lati se idajo. But for you to say you have not seen anyone that will declare the truth to you, that is a lie. And then definitely there will be a day that you'll be judged for the wrongs that you have done. Gbogbo wa patamu wa ka se kini o ka pe ajo torun tori pe baba ti pinu again lati fi na pa aye re. So every one of us, we should have a solemn assembly, because the Lord had proposed again to destroy the whole earth with fire. Nigba noa a so time o tolorun ma omi ka dedede ni pim o le gba gbogbo won lo. And at the time of Noah, the Lord never declared a particular time that they will wipe off the whole earth with flood, and he just came and wiped them all off. But the fire is coming from above soonest. Now, gbogbo ta ri pandemic o si kere ibere paju gbogbo eleyi. And the pandemic that we experience is just minor. Gbogbo nto nsele lowo lowo lati odun to koja an fi han aye wi pe Olorun tobi. Now all that is happening since last year is a proof that God is indeed great. Pe emi ni Olorun e ma rufin mi e ma pase mi ma lai se be ma ma ba yin ja ni gbogbo igba. And he wants to tell people that I am God, do not violate my law, otherwise I will come against you from time to time. Oh le Olorun oh le ri awon to wa in paradise lowo lowo ilu mimo ni ilu ti ko si wahala ilu ti o si ekun tabi o se ni. Now taba de paradise ni isin ayo lo wa nbe, so ko se pandemic nbe o. So in paradise, the place that is peaceful is full of joy. Those that are there now, there's nothing like pandemic or problems there. Well, and when you get there, it's all going to be joy and joy. Ko se fun nbe o, there is no street there. Ko ti gbogbo ko sa o le ri aisan kan nbe. You can never find any sickness there. Daruko asan ko si ni paradise. Mention the sickness, it can never be found in paradise. A pe ni ilu alafia. We call it a place of peace. A pe ni ilu ayo. You call it the city of joy. Tori pe gbogbo won pata lo n pa ase Olorun mo. Because every one of them, they are able to keep the command of God. Ati pe en ti o pa ase Olorun mo ko le de ti bi ilu paradise ti mo n so yi. And even those that do not keep the commandment of God, they cannot get to the paradise that I'm talking about. So to ba si wa nu ara bayi, eh ori ofe ni tete ya pa ofin Olorun mo ma pa mo ma pa mo tori bi pe at any time baba se kini o baba le so ko ti ya o. And if you are still alive now, it's a command of God that you should keep to his commandment, because later on the Lord can just declare that you should come back home. En te ka wo die nno ase ti Olorun
Let us see a few of the commandments of God. We just see a few because there are so many. The first one. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀. Honor your father and mother. Asẹ ni. It's a command. Yes. Ẹni tí ò bá mọ̀ lónìí, mo fẹ́ kọ́ ọmọ pé asẹ niyẹn. Now, whoever here that does not know this today, I want you to know that that's a command. Bàbá ló pa láṣẹ o. It is the father that commanded that. Pé ẹ bọ̀wọ̀ fún bàbá yín àti ìyá yín. That honor your father and mother. Kó jọ yín kó lè bá a pẹ́ lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. So that you can live long on the earth that the Lord has given to you. Matthew 15:3-6. Ṣùgbọ́n ó dáhùn, ó sì fún wọn pé, èé ṣe tí ẹ̀yin pẹ̀lú ń fi òfin àtọwọ́dọ́wọ́ yín rú òfin Ọlọ́run. Yes. Nítorí Ọlọ́run sọ fún wípé. Bọ̀wọ̀ fún bàbá òun ìyá rẹ. Àti ẹni tí ó bá sọ̀rọ̀ bàbá àti ìyá rẹ ní búburú. Ẹ jẹ́ kí ó kú ikú rẹ̀. Sọ̀ngbọ́, kó kú ikú rẹ̀ lójú ẹsẹ̀. Kọ́ de bá mọ̀ pé ìwé mọ́ sí kí ni ó lágbára. For you to know that the scripture is powerful. Ẹyin ọ̀dọ́ tó wà níbí tó ṣe pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ this time, n ò mọ̀mọ́ ṣe ń respect àwọn bàbá, àwọn ìyá wọn mọ́. A lot of the youth here, they do not seem to know how to respect their parents any longer. Níbi tí àwọn ọ̀dọ́ wa ń lọ yìí, kọ́ lóun kó ṣe kí ni, kọ́ lóun kó gbà wọ́n, kọ́ lóun kó kàn sàánú. As the way our youth are going, may God have mercy. Béèyàn bá rágbàlagbà, èèyàn máa ń tẹ̀ fún àgbàlagbà ni kì í ṣe táwọn ọ̀dọ́ ìsìn yìí o. When you see an adult, you have to prostrate for them, but it's not for the youth of this time. Ifo gan, tán bá jí báyìí, wọ́n lè náwó sí dáàdi wọn pé, how are you, daddy? And even when some of them wake up, they can just stretch their hands towards their father and say, how are you, daddy? Hallelujah. How Amen. Are you? How are you, daddy? Hello, daddy. Níbi torí pé wọ́n ti close ìmọ̀ àwọn òbí wọn. Wọn ò respect wọn. Because they are close to their parents, they don't seem to respect them again. Wọ́n dẹ̀ ń lose orí ọ̀fẹ́ every day. Orí ọ̀fẹ́ tó yẹ kó máa wọnú ayé wọn. Wọ́n dẹ̀ sì kí ni wọ́n mú orin jìnnà sí ayé wọn. And the grace that was supposed to flow into their life, they miss out on it daily. Jẹ́jẹ́ mọ̀ pé tí ọ̀dọ́ bá wà nínú ọkọ̀ tó bá rí àgbàlagbà nínú ọkọ̀ ó rí i pé bàbá yẹn kò sí kí ni kò lè rìn dáadáa ó ń tẹ̀pá ni o tó bá rí bóyá òun ló kọ́kọ́ jókòó á ní bàbá ẹ get out dípò kó dìde fún bàbá ẹ jókòó tí bàbá ó sì rè fún ọmọ mi ìwọ náà dàgbà o wàá dàgbà á ní irú ẹ̀yin bàbá wo nìyẹn ẹ mọ́ tẹ̀mí mọ́ lẹ́jẹ̀rẹ́ nínú ọkọ̀ nìyẹn o. So in a public youth find an adult standing. Instead of standing and giving up his sin for the adult, he would not do that. Rather, he can go as far as insulting the adult that do not step on me. Ẹ já kó àwọn ọmọ yìí dáadáa nítorí ọjọ́ iwájú wọn o. Let's ensure we train our children well because of their future. Àwọn nǹkan tèmi ń gbọ́ pẹ̀lú àwọn ọmọ yìí kò ṣe kí ni kò jẹ́ kí ilé olùṣọ́àgùntàn kan kó dùn gan. Because so many things that I hear concerning our children, it's not pleasing to the man of God. Ọmọ tó bá ń gbọ́rọ̀ Ọlọ́run, ayé ẹ̀ gbọ́dọ̀ yí padà. Anyone that hears the word of God, his life must be transformed. So, wọ́n gbọ́dọ̀ ní respect. He must be full of respect. Nínú ẹ̀mí àti nínú ara, wọ́n gbọ́dọ̀ ṣe kí ni o, gbọ́dọ̀ máa bọ̀wọ̀. Spiritually and physically, you should learn to respect. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. The Lord will help us. Ẹ bá ń tẹ̀síwájú. Ṣùgbọ́n ẹ̀yin wípé ẹnikẹ́ni tí ó bá wí fún bàbá àti ìyá rẹ̀ pé ẹ̀bùn ni ohunkóhun tí ìwọ ìbá fi jèrè lára mi tí kò sì bọ̀wọ̀ fún bàbá tàbí ìyá rẹ̀. Kò bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ̀ wọ́n yí padà. Yes. Ó bọ́ turn it around. Bẹ́ẹ̀ ni ẹ̀yin sọ òfin Ọlọ́run di asán nípa òfin àtọwọ́dọ́wọ́ yín. Ṣé ń gbọ́ nípa òfin àtọwọ́dọ́wọ́ òfin tọlọ́run àti Ọlọ́run wọ́n ṣe kí ni o wọ́n yí padà. Through your laws that we passed from one generation to other, you have changed the commandment of God. Civilization ti jẹ́ kí àwọn èèyàn kó yí òfin Ọlọ́run padà. Civilization have made so many people to change the law of God. Wọn ò fẹ́ bọ̀wọ̀ fún àṣẹ Ọlọ́run mọ́. They no longer want to honor the commandment of God. Òun ló jẹ́ kí ire kó jìnnà sí ọ̀pọ̀lọpọ̀. And that is where goodness has been far away from so many. Òun ló jẹ́ kí ààbò
That is where protection is far away from many people. Indeed, they pray, but they violate the law of God. They have not remained in the commandment of God. And whoever that will not remain in the commandment of God, the Father will not behold him with. And secondly, he says, you should not have another God with me. Yes. Oh, but don't need Lord, mira, asene, Baba, no pa. That every one of you should not have any other God with me. Who is that person that you worship secretly? So some people, if they declare to them that you just worship this stone and you will be healed, you say, if for me to just worship and you will be healed, then I will do that. In his closet, he will worship a stone, but he will be calling Holy Ghost fire in church. You don't seem to realize that your father that can see in the secret will reward. Open. When you get home, you can read up the book of Exodus, chapter 20. Yeah, I want you to read it from the beginning to the end. You see it all there. Say, remember the Sabbath day to keep it holy. We talked about this last month. Remember the Sabbath day to keep it holy. Remember the Sabbath day, some people spend time to do their business. And for some people, if they call on them that you should come for a 30 million naira contract, they will move out of church and go. Because that money is huge for them, more than their God. Do you sanctify or respect the Sabbath day? Do you respect your joy, Simiolua? Do you respect the Sabbath day of the Lord? I want us to hold on to all this morning. Whatever that we call the commandment of God, do not violate it at all. He says, thou shalt not call the name of the Lord your God in vain. That's a command. The Lord, some people will say, God knows. God can see me. Can God not see you? Hallelujah. Amen. Do not call the name of the Lord your God in vain. Because the name that you call is a very powerful name. So that you will not be guilty concerning that name, you have to be careful. Only work about the pansaga. Say thou shalt commit no adultery. You should not steal. A work about the panaya. Thou shalt not kill. I send you. It is a command. Yes, I say Babani. That is a command of God. Oh God, the pansaga. That you should not engage in adultery. Or pansaga to. So despite the fact that some people hear about adultery, they have several wives. There are some women that do not know that their husband have other women outside wedlock. They have forgotten that they have just violated the commandment of God. So oh God does say, it's a command of God that you should not engage in adultery. That do not steal, be it just a pen, do not steal at all. Some people will stylishly take another person's thing. So many people their brain. And those are the same people that will go on the mountain and pray for 30 days that Lord have mercy on me, and they are dubious. And they have failed to keep the command of God, they have failed to
are hearkening to his voice and they want God to have mercy on them, how can he have mercy on you? Now only walk about the jerry case your man kejire yakongoro nisin. You say we should not testify falsely against your fellow. That is so many out there. As your Lord only or God the jerry ke that should not testify falsely. We are to you who don't pay before my jerry ke that come up and down. Because of the money they are going to offer you, you now testify against anyone. Iwe mo so pe obirin ko gbodo mu nkan to nse ti okunrin wo. Sugbon nisin e wo gboro awon obirin yen nkan okunrin won wo kakiri. Now the Holy Scripture says woman should not put down whatever that is pertaining to a man, but look out there now, you find so many women doing or putting on terrible things. Don't talk about it. Ko ba won soro wa to wa ma yi pastor bai. Wani pastor eyin ti I think that pe tin dagba so ero kan bi awa se ero kan. So even if you try to caution them, you say pastor is as if you are old, you don't seem to know what is in broke. Tabi won la won ti gbo won kan yin mo si yin o lo nti eni. And they will just say they have read you and they sneer at you and just go. Ha taba eja wo Deuteronomy 22:5. Deuteronomy 22:5. Yes. Deuteronomy 22:5. Obirin ko gbodo mu ti se ti okunrin wo. Aha. Be ni okunrin ko gbodo mu aso obirin wo. Yes. Nitori pe gbogbo eni ti o ba nitori pe gbogbo eni ti o ba se be. Gbogbo eni to ba se be. Irira ni won si Oluwa Olorun re. Aha. Ma gbo. Nkan rira le lomi to nwo sara kakiri. Some people are putting on filthy attire all around. Only my je irira si awon eniyan sugbon lodo Olorun oga ogo nto wo irira lo je. It might not be filthy to other people around you, but to the God Most High it's an abomination. Nigba gbogbo yen ba wa gba ti e pe omo smart o wa so to wo yi o se rege lara re sugbon tinu Olorun odun se o ki wa le tumo yen. How do you feel when people are saying that you are looking smart and lovely, but everyone around you, but God is condemning you? Jeremiah tell son come be je ka wo Jeremiah chapter 10 verse 2. We Jeremiah orike wise keji 10:2. Bayi le Oluwa wi. Bayi le Oluwa wi. E ma se ko iwa won keferi. E ma ko iwa won keferi. Ki ami orun ki o ma si damu yin. Ki ami orun ko ma ba adamu yin o iwa won keferi lawon eyan nko. Lot of people want to put up the behaviors of the hidden. In that one believer say o la fe ma se no church. What unbelievers are doing are the same thing we want to do in church. Ele wa je ki ami orun ko ma damu opolopo bayi. And those will be make the signs of heaven to trouble so many. Ami orun o mo ni damu re o. The signs of heaven will not trouble you. O sa mi mo ni ami orun o ni damu re. Ora won okunrin nisin se ni won se orisirisi won wa dirun wa dirun sori. Even the men they plait their hair. San go mo mo ko mo dirun. I know that is done by the all the gods. Hallelujah. Amen. Awon lo mo dirun but iwo atun ni okunrin onile olona a wa dirun a wa mo rin kaakiri igboro. How come you find a man plait his hair and move around the street? Elomi ki se dada a se dada sori. Some people they are not dread, they do not have dreadlock naturally. They gbogbo wa fix a dreadlock. Iwa wa ri jagba jagba omo to se kini to da to fine a wa se irun kirun irun apadi sori. And somebody that God created perfectly and wonderfully, you now have a terrible hairstyle on his head. So ba fe di dada o ba ti gbadua ko lo nko so di dada lati nu oyun lati nu oyun lo ba ti di dada. If you want to be a dreadlock, you would have prayed that the Lord should make you a dreadlock. Awon gan to di dada won gbadua pe Oluwa je o se kawon oge irun ipuro. Some people that have dreadlock naturally, they are even praying that God, can I have it cut off? Wa se se wa wu oko mo se run dada sori kaaki. So for this generation now, they now want to have dreadlock. Olorun ko gba aye la koko yi. May God save the earth at this time. Tori taba de church ni si opolopo church wa won ri gbogbo nkan ti mo wi la ri lori won kaakiri awon na wa de ma wa ma o praise the Lord, oh praise the Lord Emmanuel, oh praise the Lord. Inu Olorun de ma baje si won.
And then if you go to several churches, all these things that are mentioned are what you find there. And some of them are even singing to the Lord. And God will be displeased with them. And then some people will put on new dresses to church. And then the ushers will even bring them to the front seat. Hallelujah. Amen. The clothes that you put on and you are not feeling comfortable in church, you are adjusting from time to time. What is the meaning of that? You know for sure that you have offended God. I pray that in Jesus' name you will not end up in hellfire. He said, thou shalt not be covetous. That is the command of God. Do not be covetous. No matter what you see from another, do not be covetous after it. Exodus 20:17. Another person's house. I've once seen somebody that did that. And he just left the house and said, I claim this house in the name of Father, Son, and the Holy Spirit. What sort of spirit is that? After all, so I'm what if you do you even know how he got the money to build the house? Do you know where he got the money from? Hallelujah. Amen. I want some testimony and come for me. I heard a testimony of somebody that did some made some charms in the center of his head. Now, nibi ari ori nibi amoje idin gbogbo idin lorin lori eweni weni weni. And in the center of his head it's all maggot that is there. Sugbon ibi to ti se to fi se agbara niyan. But that is where his power lies. Kilo man lo o kan man lo cap. So you don't just regularly put on a face cap. Sugbon awon moto best car awon ile to lagbara awon nkan to lagbara so completely. Only so like it, eh? He said, do you like that? Oh, she writes a reverse, you know, you are sadly. That was how he left the hotel. You said you want to be wealthy. If you can also have this, then when he left the place, he was thankful to God that, Lord, I thank you. If you do not know how your fellows made it, or is it not these internet fraudsters that we see out there? A lot of our youths, they do not want to work again. They all want to make it.
somebody that should have 20 years before he can succeed within this year, he wants to succeed 20 years to second you to loss okay, but in his star he has 20 years before he will begin to But he has made up his mind that this year he must do all that he can for his life to be better. It is because we do not know our time that we are troubled. We should always be patient and keep to the command of God and wait for his time. Hallelujah. Amen. No, Olorun tun so fun wa wipe and the Lord also said that you should not allow the sun to go down on your anger. If you are here and you can be angry with someone for a month, I'm sure ninu awon tajoko yi as ire n ton binu odun meta lowo lowo, and as part of some of us here we can find people that can be that can keep man's people for 3 years. Ebinu e ma si sise e ma sese pelu ibinu yin, yes, e ma se je ki orun wo ba ibinu yin, orun gbodo wo ba ibinu re. The sun should not go down your anger. Orun yi ko se kini o ko gbodo wo ba ibinu re. The sun should not go down your anger. To ba so po ma nbinu gan o ka fe yan ara re je. If you can, you ask such a person that says I am all can be easily angry, you want to deceive Lord ni pe gbogbo awon omo ko gbo won gbodo ma binu. And the command of God is that each of his own child should not be angry. Tete ya said to anything to bari ko wrong, tete ya said to e kia kia ko run ko se kini o ko to wo ba ibinu re. Whatever you realize that is wrong, you have to settle your differences before the sun will go down your anger. Another one, we must say pe a gbodo gba ile owo rara. And another one is that we should not receive injury. Ele owo, we should not collect injury. Asi Olorun ni. That is the command of God. Bi gbogbo yen ba n gba ele, o gbodo ba n gba ele. If every other person will demand for our interest, you should not do so. Exodus 22:25. Bi wo ba ye enikeji re ninu awon eniyan mi le owo. Yes. Ti o se talaka lodo re. Ko se talaka lodo re, yes. Iwo ki yo je bi parabale. Biwo ba ye enikeni ninu awon eniyan mi ni owo. Yes. Ti o se talaka lodo re. Mhm. Iwo ki yo je bi agbeda fun. Mhm. Be ni iwo ki yo gbeda lowo re. Hallelujah. Amen. Okay, well, nkan ti Bible so fun wa ni pe o gbodo gba ile owo. What the Bible is telling us is that we should not have an interest on the money that you lend to someone. Iwo gan kan lori ofe ni pe olowo lowo Olorun kan fun lori ofe ni. Talaka wa yawo lowo re nibo lo ti fe ri. And then you just had the grace and the poor man has come to lend some money for you. Oya yan ni 20,000. O wa so pe ko fi mu 30,000 wa. Why? You gave somebody 20,000 and you are saying he's paying up with 30,000. Ah, Olorun o fowo si gbogbo nkan wa yi. God is not in support of anything like that. Eleye se bank ti won se kini o ti won gba owo be. This is not a bank. You are not a bank that you do such. Omo Olorun oga ogo ni o. You are the child of the living God. Duro ninu ase Olorun, ma re koja so that inu Olorun a le ma do si o ni gbogbo igba. Make sure you remain in the command of God and do not transgress it so that God can be pleased with you. Hallelujah. Amen. Baba ton so pe o gbodo mu oti lile tabi ko ma ta pulu. The Lord for equally says you should not take strong drink or play pool. Most ma pa ton mu oti wa nbi dada. I know we have several of us here that drink. And where daddy moti reduce it meje mama mo tele sugba mo ti so di eyo kan pere. So daddy have reduced it. Initially I used to take about 7 bottles but now it's just 1. E ma gbadura fun wa so that eyo kan yoku ma le mu kuro nbe. Just keep praying for us so that the one bottle that I take I can stop it. Eyo yen gan eyo kan yen o le se ni waju Olorun. That single bottle that you take
can be harmful to you before God. Because you know the truth, but you have not allowed the truth to set you free. When you get up, you can read up the book of Isaiah to know what strong drink can do. Maybe you buy it for somebody or you offer it to someone. Isaiah chapter 5:22. To ba dele ko ka o po gan ka kiri inu iwe mimo. You have several verses in the scripture. You know that God is not in support of that drink, a strong drink. So we have so many people that play pool in the church. There are so many women that do it. Baba Jebu, there are some people that play Baba Jebu. They are all around. So but about to repay, I'm going to ferry him. Like we only lost he to him. So once he discovered that people can see him, they can go as far as towing. So by the way, want to do so come and towing. I lost again. Only lost a jig bullet. Kuloma tambe. And when they realize that people can see them around there, they can go to another place. What is a man or woman looking for in playing pool? So go to Godji. Magic. Is it that will bring money that God should bless you? The reason why you hear this is for you not be guilty as a shepherd of God. I am telling you a secret today. This is what I'm told to declare to people so that I will not be guilty. If you see me standing here and declaring certain things, I'm saying it because of the future. So that the kilo to fi tete ma wo nu e kilo to fi tete ma so fun won so tori pe baba ma bi mi lojo kan pe emi mo gbe sele olowo kilo to fi so ti toro fun won to npe oro so fun won. Because the father will query me later that I am the one that committed the work to you, why haven't you declared the truth to them? Tori mi ma at any time ni baba so pe ma bo nle, that's my own life. Because anytime the father can say come back home, won prepare ojo waju mi, mo si prepare at any time. I am preparing my future and I'm preparing for any time that so, the father can say it's time. Oni sene kan ti o so pe ah daddy o de so le ye o kun to ko nu aye eh daddy o de wi ba ye o eh kini kan ni gbogbo e pata lati ABC of the gospel o lo ngbo lori oke. Somebody that will blame me that daddy never declared this to us, you have heard it all. Hallelujah. On lo fun mi lori ofe ati wa nbi ni si mo se duro yi. He is the one that has given me the grace to be here. And if he says, God, son, come back home, that is it. That's a secret I'm telling you. Hallelujah. Amen. The father can say, enough, come back home and give account of all that you have done. It is death. It's not death that matters, but what you have done on earth. Hallelujah. That matters. If I look 40 years, if I look 30 years, in if you spend 30 or 40 years, what you have done is what matters most. Be prepared for that at any time. Always be prepared for that journey, because at any time it could get so your tongue. And that's why I'm saying to you that keep the command of God, because what will happen tomorrow, nobody knows. Because if your death should come and you are found drinking, that is what you'll be judged on. If you are found playing pool, that is what you'll be judged on. To ba se pe nu ale na lo ka mo lowo nti babo fi se dajo re. If he finds you at concubine, that is what you face judgment. Boya bi to tin jale lo si kini o likude nti o se kini o to fi se dajo re ni. Maybe where you rob people, death comes, that is what you face judgment on. So e je ki sara. Let's be careful. Come on, kata se la koko yi. And know what we are doing at this time. Tori baba ni agbara ju ka se kini o ka wa ru ofin e lo. And the father is so powerful and we should not violate so, his law. This is the commandment of God for all these beloved. This is the command of God for all of his beloved. Number one, the first one, he said Jerioka. Evangelism. He said Jerioka. Evangelism. Aseni baba lo pa lase.
It's a command from the Father. To ba wa je born again ni to je born again ni bi ninu church to so pe ise jere okan ko kan o pa ise Olorun mo. And if you are born again in this church and you said you are not concerned about evangelism, you have not kept the commandment of God. To la ti fi eje Jesu ra o pada o gbodo dide fun igba le lomi. If indeed you have been redeemed by the blood of Jesus, you have to rise for the salvation of others. Okay. First Corinthians chapter 9 verse 16 to ba dele ko loka. First Corinthians 9:16, when you get to him, you can read it. Bra Paul so pe o ni mo gbe ti ba se kini o ti ba wa so oro Olorun. Paul says, woe be unto me if I do not preach the gospel. O ti je gbe se je jere okan. You have indebted of your evangelism. O si gbodo san igbe se ni o gbodo wa su. And you have to pay it off because it's a debt that you have to preach. Mo mo pe ki se eni meji meta ni born again no church to ba je born again o gbodo dide fun igbala. And I know it's not two or three people that are born again in this church. If you are born again, you have to rise for the salvation of others. I am talking out to the saved ones here this morning. To ba dake lakoko yi awon kan wonu igbo lo lati lo sise jere oko to ba dake baba ma fe lomi iropo. And if you choose to be quiet at this time, some people go far into the bush to preach the gospel, but if you choose to be quiet, the Father will hear you. Ekeji ni pe onje ale Oluwa o se pataki. And the second one is that the Holy Communion is important. Baba lo palase e ma sele ni iranti mi. The Father has commanded it that you should do this in remembrance of me. Baba so pa fe je nje Oluwa loni boye le fele yan mi mewa won lo ni. When we declare that we are going to have Holy Communion, hardly will you find 10 people. Onru ofin Olorun onru ofin o o pa ase baba mo. You violate the law of God and you are not keeping commandments. Ki lo nti ofin je o je nje ale Oluwa mo ko le disturb we lati lo sorun. Whatever it is that will stop you from staying back for Holy Communion, that can even stop you from getting to heaven. Nti won sa fun yen ton sa ta ba ti fe je nje ale Oluwa to gbe ba gre to lo le o mo pe ti rapture ba sele o le disturb we tori pe nkan ti o je ojo nje ale Oluwa o le disturb we lati wa rapturable. Whatever it is that stops you from being a part of the Holy Communion will definitely stop you from making heaven. Ijo Olorun to wa ronu ku adaku onu ese re every time to ba to pa fe se nkan to ba ti je nkan ti emi wa ti gba gere wa ti lo le ti rapture ba sele nkan. So when are you going to repent? Anytime we are calling for a spiritual assignment, you are not always there. What if rapture happens? So to ba ti ko lo ko 1 Corinthians chapter 11. When you get to read 1 Corinthians chapter 11 24 to 25. Amen. Such big hallelujah. Okay, hallelujah. Iketani iribo mi ti odo o se pataki ase ni. The third one is baptism. It is important. To ba wa no church to ti se iribo mi tete ya join awon to se kini o ton go program nipa e lowo lowo. And if you are in this church and you have not been baptized, you have to join those that are in the baptismal class. Yes, water baptism o se pataki to ba ti join church. Water baptism is important as if you are a member of a church. Ikerin ni pe ogbodo kun fun emi mimo ase ni. The fourth one is that you have to be filled with the Spirit of God. It's a command. Bo ba jo mo Olorun to wa bi to ti kun fun emi mimo o dangerous nitori orun. If you are a child of God, you are here and you have not been filled with the Spirit of God, it's dangerous because of evil. La ka lati kun fun emi mimo lakoko yi. Strive to be filled with the Spirit of God at this time. Fun emi mimo laye lati kunu aye re. Permit the Holy Spirit to fill your life. Oh, le rin ajo laise emi mimo. You cannot go on this journey without the Holy Spirit. O le yo gbagbara nigbati emi mo ba ba le yin. Say ye shall receive power when the Holy Ghost is come upon you. Igba yen le ma se eleri mi all over the world. Then shall you be witnesses for me all over the world. Emi Olorun ma kunu re loruko Jesus. The Spirit of God will fill our lives in Jesus' name. Ikarun ta pa lase fun gbogbo omo eyan. The number 5 command for every man. Papa awon eyan fe to wa nbi. Particularly the beloved here. Feran ni keje re gege bi ara re. Love your neighbor as yourself. Aseni aseloje. It is a command. Feran omo ni keje re gege bi ara. Love your neighbor as yourself. Igba yin wa to ma ri awon result to ni agbara. Only then can you experience powerful results. Ekefa ni wepe agbodo feran aye. The number 6 is that we should not love the world. Tabi o to nbe ninu aye. All the things in the world. Aseni apalaseni. It's a command. Bi to ba ti je Christiani, mo feran aye mo. In as much as you are a Christian, you should not love the world. Mo fe o to nbe ninu aye mo. Do not love the things in the world. O isoma aye mo. You are not a worldly child. Ilu bile wa nbe Lorun.
the home of nativity. Ma je ki nkan ti won se nu aye ko entice e mo. Do not allow the things of this world to be enticing to you. Mo gba ladua lo ko Jesus o ni kose lare mi mimo. I pray Jesus in you not stumble in the Holy Spirit. Hallelujah. Amen. Teyan ba wa pa ase Olorun mo o. Now your failure to keep to the commandment of God. O le lead si binu o. It can attract the wrath of God. Ibinu Olorun. It can attract the wrath of God. O le lead si ku o. It can result to death. O le lead si aisan. It can result to sickness. Hallelujah. Amen. Awon kan wa nu we mimo wo woli kekere Olorun so pa lase pe ibi ton lo yi o. Look at the little prophet that the Lord commanded that do not come back by the way that you have. Oh, si gbodo jeunwo nibi ti mo ran lo ya se ni ma jeun rara o. And do not eat in this place that you are sent. I'm sending you. Ma je mo mu ko pada si ile re. Do not eat or drink till you get back home. So gbalojo ona woli agba se kini o oyan je. But in the on his way the elder nitori ti o pa ase Olorun mo iwe mo so pe kini o se kini o kini o pa je. For his failure to keep to the command of God the lion tore him apart. Aya Lot di awon iyo. The wife of Lot became a pillar of salt. Ori pe a so fun won nigba ti won fe ku ni Sodom pe e mo boju weyin o. Because they were warned while they were leaving, moving out. That as you go, do just go like that, not looking back at all. And they said they have heard. So arabinrin kan so kini o boju weyin we mo so pe loju ese o de di awon iyo. And the wife looked back and immediately she became a pillar of salt. O to fe mo boju weyin ninu irin ajo gbagbo yi loruko Jesu Oluwa bo segun laaro. God will make you turn back in this journey of faith in Jesus name, the Lord will conquer for you. O ni gba laye loruko ti Jesu. I say you not permit it in Jesus name. So loba baba ranse o sugbon o se kini o jise die sugbon o se kini o ko se nibo mi. So the king, the father sent him an errand. He was able to keep to what God instructed, but later he went out of the ways of God. He said, go and destroy the whole Amalekite. That is the command of God for him. So the moment you get there, do not spear anything. But at the end of the day, but later on, he speared some of the animals. He speared the king. That was why he experienced the wrath of God. And that was what made God to rend its kingdom apart. Nigba ta ba nka itan nipa Saul ta nka itan nipa aya Lot gbogbo pe ki lori teyin na fi se be iwo nko kini iwo na nse to fi rufe Olorun lowo lowo. Most of the time when we study about Saul and also about the wife of Lot, we also say, why did you look back, or why did you violate the law of God? What about you? What are you doing in violation to the law? Say won na ma boju weyin lakoko yi. Are you not looking back at this time? Nipo ni won na tin boju weyin to gbodo satunse bayi. Where do you look back that you need to amend your way? Etika first Chronicle 13:7-10. Yes. Won si gbe apoti eri Olorun. Won gbe apoti eri Olorun. Ka keke titun lati inu ile Abinadabu wa. Yes. Ati Usa ati Aiho. Ntọ keke na. Yes. Ati Davidi ati gbogbo Israeli fi gbogbo agbara won sire niwaju Olorun. Aha. Pelu orin. Yes. Ati pelu duru. Ati pelu priestatery. Yes. Ati pelu timbreli. Ati pelu simbali. Ati pelu ipe. Ngba ti won si de ile paka Kidroni, Usa nawo re lati di apoti eri na mu nitori ti awon malu kose. Ibinu Oluwa si ru si Usa. O si lu nitori ti o fe wo kan apoti eri. Nibe ni o si ku niwaju Olorun. Amen. Amen. Iwe mo so pe Olorun lu. The Lord, the Holy Scripture says, and the Lord smite him. Kilo Olorun fi lu. Why did the Lord smote him? Tori pe won o pa ase Olorun mo. Because he failed to keep to the command of God. Now ati so fun wa pe bi won se n gbe apoti eri won ki fi mu o fi keke gbe apoti eri. So it has been said that they should not put the ark of God on a cart. Yes, opa ni won fi n gbe. They will carry it with the staff. Wọ́n á sì gbé sórí òjìká. And they will place it on their shoulder. Now, Ìtọ́lọ́run pa láṣẹ fún ìdílé rẹ, ǹjẹ́ ọ ti yí padà báyìí? What the Lord has commanded you concerning your family, have you not changed it? Bóyá torí pé agbègbè rẹ ti di nílá, ọ lọ́jọ́ iwájú kọ́ wá yí àṣẹ Ọlọ́run padà, dákun mọ́ try rẹ o. Maybe because your coast has been enlarged and you now change the command of God, please do not do so. Dávidi ti o ti di ọba báyìí, o ti lórí ọ̀fẹ́.
o ti ni oro sugbon nigba to fe gbe akoti ere o se kini o we nkan to da lo fe se sugbon ko ba se olorun. In his time David was wealthy, he had become a king, but when he wanted to carry the ark of God he failed to keep the command of God. So nibo ni won na ti fe to fe rufi olorun lakoko yi. Where do you intend to violate the law of God at this time? Sugbon thank God pe David se kini o se atunse. But thank God David amended his ways. Nígbà tí ó gbé lẹ́ẹ̀kejì. By the time he took the ark of God the second time. Kẹ̀kẹ́ ti tún yẹn ó yà lọ gbé síbi kan. He placed that new cart somewhere. Kí ló fi gbé ọ̀pá? Well, he was able to carry with the staff. Ó pa àwọn àlùfáà láṣẹ pé ọ̀pá ni ẹ mọ̀ tó kó bá mi lẹ́ẹ̀kan yìí o. He commanded the priest that you should not put me in problem for the second time. Kèé ṣe bó ṣe dáa tó bí kò ṣe pé Tọ́lọ́run fẹ́. It is not how lovely it is, but rather how God wants it. Baba se nkan t'Olorun fe nu sosi inu le bi Olorun. If we do anything that is displeasing to God in this church, hallelujah, that can attract the wrath of God. Aka decide pe e ja se nkan bayi ta be lowo Olorun ta to se inu le bi baba o. If we just decide to do anything without finding out from God, it can attract the wrath of God. Awa ko lo ni ijo Olorun lo ni ijo atomo ijo ati pastor ta lo fi wa sibe Olorun. So both the members of the church and the ministers of God, God has, is the one that has placed them there. Gbogbo n ta ba ma se ka ma se labẹ ase re. Whatever we want to do, we should do it under his guidance. Hallelujah. Amen. Ngba ti Oluwa so pe na omo change o aso te o ma wore mi kin saba wo white tele. And when the Lord instructed that son change your clothes that you put on, I do not usually put on white attire. Ngba mi te ko fe gbo but later ngba mo ri pe kini fe di nkan mi papapa mo ya tete ya ye pada. At first I felt reluctant, but when I realized that it might be dangerous, I quickly changed. So ma wo nkan ti mo fe ko ma wo niyan o pari. That is what I want you to put on, and that is it. Kìí ṣe pé nítorí pé nìkan ń wọ ni mo ṣe wọ n tí ó pa láṣẹ máa ṣe nǹkan tí mo fẹ́ kọ́ máa ṣe ni. It's not because somebody puts it on and I want to also do same what he has commanded, and that is what I am doing. Oh please here, ko please here o. Whether it is pleasing to you or not, that is what he wants you to do. Pass your lunch here ni. That is how the command of God is. O tó bá tẹ pa láṣẹ ìwọ sá máa ṣe ibẹ̀ gan ló gbó tí máa fara. So whatever he has commanded, just keep doing it and the glory will manifest. Sọmọ pé Solomon nìkan tó fa wàhálà fún rẹ nítorí pé kò lè pa àṣẹ Ọlọ́run mọ́mọ́ wàhálà sí kíni ó dé bá. Solomon, the problem he had was because he failed to keep the commandment of God. Lójú ẹsẹ̀ Ọlọ́run fa ìjọba ẹ̀ ya. And immediately the Lord rent his kingdom apart. Ẹni tó lọ like ìgbà ni Solomon. God really loved Solomon. Wọ́n jẹ́ tó ti kíni o tó ti rú òfin Ọlọ́run tó ti pa tó ti pa àṣẹ Ọlọ́run tì Ọlọ́run ti fa ìjọba ẹ̀ ya. But the day he violated the law of the Lord and the Lord rent his kingdom apart. Wo dákun má jẹ́ kéèyàn mú ọkọ lu Ọlọ́run o. Please do not allow anyone to make you go against God. Kò sí bẹ́ni yẹn ṣe close mọ́ tó. Má jẹ́ mú ọ̀sẹ̀ sí Ọlọ́run o. No matter how close the person may be to you, do not allow him to cause you to go against God. Àṣẹ rẹ̀ ló ṣe kókó lákòókò yìí o. His command is most important at this time. So that a lè ṣe kí ni a lè mú forward ìlérí rẹ̀ a ṣe kí ni a lè tètè ṣẹ́ nínú ayé wa. So that we can move forward and his promise can be fulfilled in our lives. Ǹjẹ́ tẹ́ mọ̀ pé Ọlọ́run fún ìjọ yìí láṣẹ? Do you realize that the Lord has given this church his own command? Bẹ́ẹ̀ni, àṣẹ wo ló fi fún ìjọ yìí? What is the command that he has given to the church? Now, ó gbé lórí ìwà mímọ́ àti òdodo. He placed this church on holiness and righteousness. Pé ẹnikẹ́ni tí ó wà sínú ìjọ yìí kó jẹ́ mímọ́ kó dẹ̀ sí kíni o kó máa gbé ìgbésí ayé òdodo. That anyone that will come to this church should be holy and live a life of righteousness. So mi pe ìwà mímọ́ àti òdodo lọ́lọ́run pa láṣẹ fún ìjọ lọ fi máa ń gbọ́ mẹ́sẹ̀gì lórí ìwà mímọ́ jù. And because the Lord has commanded this church to or has laid the foundation of this church on holiness and righteousness, that is where the message you hear most of the time is centered on that. Papa ti pe mo lori oke ta n wa asu o ri pe iwa mi mo olopo ju ninu iwa asu wa. Then when we gbé kalẹ̀ lórí ìwà mímọ́ àti òdodo. And that is his command that this church is founded on holiness and righteousness. Ẹ tí ó sì sẹ́nu sẹ́ ìránṣẹ́ yìí ó gbọ́dọ̀ ní ìwà mímọ́ àti òdodo. Whoever that is working that is going to work in this holiness. The church members must live a life of righteousness and holiness so that they will not have a problem. Ìdí rẹ̀ tí Ọlọ́run fi gbé kalẹ̀ nìyẹn. And that is the reason why the Lord has set it up. Hallelujah. Amen. Agbára ìwà mímọ́ kò ní fi ọ́ sílẹ̀. The power of holiness will never depart from your life. So mi pe tó bá ti fẹ́ ṣe àṣeyọrí nínú ìjọ Ọlọ́run mo rí pé ò ń gbé ìgbésí ayé ìwà mímọ́. Meaning that if you want to be successful in a church of God, you make sure you live a life of holiness. Àṣẹ tí bàbá tó pa fún wa ni pé ká máa gbọ́ràn nínú gbogbo tó máa ti sọ fún wa.
And another command that the Lord has given to us is that we should be obedient in it to every of his instructions. And in some time ago, we are not sticking to time. But Baba correct But the Lord has sounded the correction that we do not violate the time. The Lord says by the time you start by 7, you end by 10. It's not a matter of anointing is flowing till after 10. So tomatidi 10. Once it is 10 o'clock, no matter how much you are in the spirit, we will jingle the bell and then we share the grace. I for one time money. But for one time, 7 to 10. So we are given the time. Not everyone is given this time, but we are given the time from 7 to 10 a.m. 6 to 8. Our meeting programs 6 to 8. Then you come back to even guy I want to touch you at branch church. They might be what to my flow, my microphone, low one, sorry of it. Even in our branch churches, if I realize that they want to exceed the time, I will take the mic from them. Because you might not seem to understand the meaning of time. So asene into palace o lance. So it is what he has commanded that we are doing. Ase to pa lori ninu ijo yi ko le ba n boyo gbo ile ri ase mi to pa ni pe e ma gbadua si omi baba lo pa lase fun ijo in time. Another command that the Lord has given to us is that we should pray on water at all times. Wa ri pe Baba one Monday, wa gbo mi wa. If you come on Monday, you will bring water. But one Tuesday, omi. If you come on Tuesday, water. Mi o gbodo je bi lori ase. I don't want to be guilty concerning those who are the revival. Egbe omi wa. And when we are having revival, bring water. Egbe omi wa. In your individual, bring water. Baba lo pa lase fun ijo pe ma gbadura si omi. It is the Lord that has commanded that the church should pray on water. Oro pe akopi ko o. This is not a matter of we want to copy other people. We are doing what he has instructed. Because his covenant upon this church is so powerful. We have to be obedient to his... Hallelujah. Amen. Yato siye now. Ento ba wa sinu je ti o le give eh Olorun ko sanu tori o gbodo give is part of it tori pe Olorun fe buku fun awon eniyan but ti o ba ti le give problem ni ye. Apart from that, if you are a member of this church and you cannot give, that is not too good at all, because so, God wants people that can give so that he can bless them. Gbogbo awon ase ni baba ba lo so fun wa pe ka ma se ta ba ti ku nnu e iyanu ma se kini o ma ma sele. And all these instructions the Lord has given to us that at the moment we remain in them, miracle will happen. So nje je mo pe irepo ninu ke yo pa ase Olorun mo. Do you realize that there are so much benefits in keeping the commandment of God? Baba le gberu eni be ga ju gbogbo eyan lo laye. The Lord can raise such person far above every other person. Iru eni be o le mo ti e maduwa gba tabi ko mo so oruse sugbon to n pa ase Olorun mo. Ona re ma je gan. Such a person might not even be able to pray more or fast, but for the fact that he is keeping obedient to the word of God, akoko ti lo tin ba je ko ira awon asiri kokan. Our time is fast spent. I would have wanted us to see some secrets. Such a person, the Lord will reveal hidden secrets to them because they keep the command of God. And they will also experience good all the time. Deuteronomy 29, verse 9. 29:9. Nitori na. Yes. E pa oro majemu yi mo. E pa oro majemu yi mo. Ki e si ma se won. E ma se won. Ki eyin ki o le ma rire ninu ohun gbogbo ti eyin se. O ti pari. Ki eyin ko le ba ma rire ninu gbogbo ti eyin se. That ye may prosper in all that you do. O si ti won na ba bi omo to n pa ase. Inu le yen mo ko si ni inu e ma ma do si omo. Even if you have a child that is able to keep to every of your instruction, that you will be pleased with such child. So ko mo ti o pa maje mo ti o pa ase baba tabi obi re mo iwo gan mo kan toju e ma ri nu le. For every child that will violate the covenant and even the instruction of the parent, he would have it tough. O n tolorun fi like David re o. And that was what made God to like to ba fe lo soju ogun a gbo nkan ti Oluwa wi.
Anytime he wants to go to the battle, he will listen to what the Lord says. Ohun t'Olorun ba ti ni ko se ase ni Olosegun lo fi rin ajo ti e. So whatever the Lord instructs is what he will do. He goes in line with the command of God. Ejo ta ma pe ninu dile lo jeri Abraham pe o mo we pe yo fi ase fun awon omo re. The Lord said concerning Abraham that I know that he will train his children. Nitori na bawo ni mo fe fi nkan pamọ fun Abraham tori pe mo mo pe yo fi ase fun awon omo e lati ma pa ofin mi mo. How will I hide this from Abraham because I know he instruct his children to keep my commandment. O t'Olorun ba fe se nkan fun yo wo nkan ton se. If the Lord wants to do something for you, he will consider what you are doing. To ba ti pe nkan ton se o please share o ma se kini e o ma la ona fo. If whatever you are doing is pleasing to him, he will make a way for you. Most of our students learn that people go and get them in struggle from rara. Eban bro de liri olorun ke je ko se ke wa won kan to lo ma se nu aye. I told the Bible school student yesterday that so many things that people are struggling for, it shouldn't be. You should just wait for the promise of God and see what they will do. Ne pari e je ka wo Deuteronomy 20. In conclusion, go to Deuteronomy 20. No, 30. 30. Chapter 30 from verse 11. Ni kekke. Nitori ase yi ti mo pa fun o le oni. Aha. Ko soro ju fun o. Ase to wa ngbo loni o ko soro rara o. His command that you have heard today is not difficult. Yes. Be ni ko jina rere si o. Ko jina rara. Ko si le orun. O si le orun. Ti iwo ba fi wi pe. Ehe. Ta ni yo goke lo si orun fun wa. Ta lo fe goke lo si orun ko fun wa ni ase. Yes. Yo si mu wa fun wa. Aha. Ki a wa ki o le gbo. E tesi wa. Ki a si le se. Yes. Be ni ko si ni ihakeji okun. Ti iwo ba fi wi pe ta ni yo re kojo okun lo fun wa. Yes. Ti yo si mu wa fun wa. Yes. Ki a wa ki o le gbo. Ki a si le se. Sugbọn oro na ni o wa ni tosi re girigiri yi. Oro to ngbo yi o wa ni tosi re la re. Is nigh unto thee. E tesiwaju. Li enu re. O wa lenu re. Ati li aya re. O wa laya re. Ki iwo ki o le ma se. Ma se, ma se. Yes. Wo. Emi fi iye ati re. Iku. Iku. Ati ibi siwaju re li oni. Yes. O merin yen la fi siwaju omo eyan. Yes. Lẹ́yìn èyí tí mo pa láṣẹ fún ọ. Ní òní láti máa fẹ́ Olúwa Ọlọ́run rẹ. Yes. Àti láti máa rìn ní ọ̀nà rẹ. Yes. Àti láti máa pa àṣẹ rẹ. Àti ìlànà rẹ. Àti ìdájọ́ rẹ mọ́. Yes. Kí ìwọ kí ó lè yè. Kí ìwọ kó lè yè. Kí o sì máa bí si. Kọ́ ni bá a máa bí si. Kí Olúwa Ọlọ́run rẹ kí ó lè bù sí fún ọ ní ilẹ̀ náà. Yes. Níbi tí ìwọ ń lọ láti gbà. Níbi tó fẹ́ gbà fún ọ. Hallelujah. Amen. So where he wants to take for you. Sọ tó o bá pa àṣẹ bàbá ẹ mọ́. If you are able to keep the command of God. Àwọn nǹkan wà tí ó kankan máa wá sí ọ̀dọ̀ rẹ tó ṣe pé kì í ṣe ìwọ lọ béèrè fún. There are so many things that will come your way that you have not even requested for. Àṣírí ọ̀rọ̀ mo sọ fún yín láàárọ̀ yìí. That's the secret I'm telling you this morning. Tó bá ṣe pé àṣẹ yẹn gangan lọ pamọ́. If you are able to keep the command of God. Ohun táwọn èèyàn struggle fún ọ̀ ni struggle fún mọ́. What the people are struggling for you will not struggle for it anymore. Ó máa máa wọlé fún ọ torí pé bàbá ló máa máa mú wá. It will just be coming for you because the Father will bring it for you. We will not struggle for it. Táwọn èèyàn bá fẹ́ mọ secret yẹn. So in tí bàbá ó sọ fún wọn ni pé ìwọ náà pa àṣẹ mi mọ́ kí ìyanu kó lè bá ṣẹlẹ̀ nínú ayé ìṣẹ́ náà. If you want to know the secret of your success, you will only tell them that keep to the commandment of God for miracle to happen in your life. Ọmọ mi ń pa àṣẹ mi mọ́. O ní mo fi bless yẹ. My son is able to keep to my commandment. That is why I blessed him. Àwọn èèyàn máa ń jowú èèyàn ni. Tó o kẹrù oní ìrìnkan láti jowú tàbí kọ́ ọ̀sẹ̀ lára. Wo nǹkan tẹ́ni yẹn ń ṣe kọ́ tó ṣe kí ni kọ́ tó máa ṣe lára. People just jealous or envy other people. You need not do that. Just consider what he is doing before you can do that. Olúwa yóò ràn lọ́wọ́. The Lord will help us. Ẹ jẹ́ ká dìde dúró. Let us stand. Ọ̀rọ̀ tó o ti gbọ́ kò ní lọ lásán. I pray the message you have heard will not go in vain. Wọ́n ní kò ní lọ lásán lórúkọ Jésù. I say will not go in vain in Jesus name. Ẹ jẹ́ ká dìde dúró. Let us stand. Wà á bèrè fún orí ọ̀fẹ́. You ask for the grace. Orí ọ̀fẹ́ láti pa àṣẹ Ọlọ́run mọ́. The grace to keep the command of God. Orí ọ̀fẹ́ láti pa ìlànà rẹ̀ mọ́. The grace to keep to his precepts. Kí Olúwa kó fi fún ọ. That the Lord should give to you. O yà sọ́dà dúà. Orí ọ̀fẹ́. The grace. Láti pa àṣẹ Ọlọ́run mọ́. To keep to the commandment of God. Òfin àti ìlànà rẹ̀. His laws and precepts.
Béèrè fún orí ọ̀fẹ́ ìkọlọ́n kò fi fọ. Go ahead and plead for this grace that the Lord should give to you. Ó ń tọ́ ní ìdí lákòókò yìí ni. This is what you need at this time. Wo ń tọ́lọ́run pa láṣẹ kan wá máa ṣe láti òní lọ. Consider what this Lord has commanded and begin to do it from now on. Mo ti sọ díẹ̀ fún wa mbẹ. I've mentioned a few for us. Yes, so ìwọ gan mọ àwọn nǹkan tí Olúwa sọ fún ọ. You know those things that the Lord has told you. Ti ní kó o dúró nínú ẹ̀kọ́ wa máa ṣe. Just remain in them and do them. Má bọ́ lọ́run sọ̀rọ̀. Go ahead and talk to God. Mo lórí ọ̀fẹ́ láti máa pa àṣẹ rẹ mọ́. Grant me the grace to keep to your laws and commandments. Wọ́n jẹ́ kí n rú òfin rẹ mọ́ Olúwa. Help me never to violate your laws any longer. Wọ́n jẹ́ kí n rú òfin rẹ mọ́ Olúwa. Help me never to violate your laws and command anymore. Má bọ́ lọ́run sọ̀rọ̀. Go ahead and talk to God. Yes, Olúwa wa. Jesus our Lord. Àdúrà tí Dáfídì gbà fún Solomon nígbà tó fẹ́ bẹ̀rẹ̀ láti máa rule. The prayer that David prayed for Solomon when he was about to lead the children of Israel. Now, ó ní mo fẹ́ kí a fi gbàdúrà ẹ̀. I want us to pray the prayer. Nǹkan tí Dáfídì béèrè fún Solomon rèé. This was what David asked concerning Solomon. Ó ní Olúwa mo bẹ̀ ọ́ fún ọmọ mi ní ọkàn pípé láti máa pa òfin àti àṣẹ rẹ mọ́. Lord, I plead. Grant my child the perfect heart to keep your laws and command. Bí David ṣe gbó at that time, ó ti mọ ìtumọ̀ àṣẹ Ọlọ́run. As despite the fact that David was quite old, he understands what it means to keep the commandment of God. Ó dẹ̀ mọ̀ pé tí Solomon ni ọmọ ó bá pẹ́ lórí oyè yìí, ó gbọ́dọ̀ dúró nínú àṣẹ Ọlọ́run. And he realized that if Solomon his son will remain and live in this state, he would keep the command of God. Gbogbo èèyàn wá gbàdúrà, Olúwa fún mi ní ọkàn pípé. And everyone will pray that give me a perfect heart. Kí ni mo wí o? Bàbá fún mi ní ọkàn pípé. Father, grant me a perfect heart. Láti pa òfin rẹ mọ́. To keep your commandment. Àti ìlànà rẹ. And your precepts. Àti àṣẹ rẹ. And your law. Oya sọ́dà dúrà. Orúkọ Jésù. Àmì mímọ́. Yes, magba. Ohun tí Dáfídì béèrè fún ọmọ rẹ̀ Solomon nìyẹn. Fún mi ní ọkàn pípé láti pa òfin àti àṣẹ rẹ mọ́. Béèrè fún ọkàn pípé. Ẹ béèrè fún ọkàn pípé. Ọkàn pípé. Láti pa òfin àti àṣẹ Ọlọ́run mọ́. Ọlọ́run kò fi fún wa. Ọlọ́run ọkàn pípé. You need a perfect heart. Yes, very poor ọkàn pípé. Go ahead and pray for a perfect heart. Ọkàn pípé bá ti wọnú ayé rẹ, kò ní ṣòro mọ́. Once you have a perfect heart, it will no longer be difficult again. Olúwa fún mi ní ọkàn pípé láti pa òfin àti àṣẹ rẹ mọ́. Lord, grant me a perfect heart to keep your commandment and your laws. Má bọ́ lọ́run sọ̀rọ̀. Go ahead and talk to God. Àdúrà gbogbo ìgbà ni o kẹ́ máa gbà á kì í ṣe bí church ní ìfọ̀n. This is a prayer we should pray at all times, not just in church alone. Abádélé ká tó máa gbà á o. When you get back home, you can also pray. Ẹ máa béèrè fún ọkàn pípé. Ask for a perfect heart. Láti pa òfin Ọlọ́run mọ́. To keep the command of God. Wọ́n jẹ́ ìyapa kúrò nínú ìlànà rẹ àti àṣẹ rẹ. Let me never move out of your laws and your precepts. Má jẹ́ ìyapa kúrò nínú ìlànà àti àṣẹ rẹ. Let me never move out of your laws and your precepts. Bàbá ìjọ sànú, má jẹ́ ìyapa. Father, please have mercy. Let me not doubt. Ẹ̀mí ìyapa má jẹ́ wọnú mi. The spirit that to move out under your law, let it not have inhabit my life. Yes, Olúwa wa. About is that Lord bless me, raise me up high. But what will make you to be blessed is what I'm talking about. Àdúrà kan tó kù. The final prayer.
Oluwa fiti to bi agbara re raye mi pada laaro. By the greatness of your power, redeem my life this morning. E je ki gbogbo ijo wi be. Everyone should chorus it. Hello. Alo mo ti to bi agbara Olorun. Who here knows the greatness of the power of God? Boya ni kan mo ko na what's okay. If anyone knows it, can you put up your hand? Attitude in Olorun. Our God is mysterious. So ba mo to fi gbadura ko mo pe nkan la lo fe bi gbadura iwo ba mo ti to bi agbara Olorun. If you do not know it but you want to pray, then you should take it serious. Oluwa o, Lord, fi ti to bi agbara re. By the greatness of your power, fi raye mi pada laaro yi. Redeem my life this morning. Ma fun yin ni seju meji de bi gbadura yen. O ya so gbadura. Oruko Jesu. Oruko Jesu. Ami mimo. To ba mo ta npe ni tutu bi agbara Olorun. So to ma di olowo lati bi gbadura. Oluwa fi ki to bi agbara re. Pe ti to bi agbara Olorun. Ti to bi agbara Olorun. Ti to bi agbara Olorun. Luwa loni fi ti to bi agbara re raye mi pada. Hey, baba mo be oloruko Jesu. Eye mama e de gbadura yi. Women pray this prayer. Ah, iye sisi ni adura, iye sisi. You just have to be sensitive in prayer. Iye yen gbọdọ si ninu adura. You have to be sensitive when you are praying. Awon kan ti gbadura adura ba itaye won ye pada. Some prayer people have prayed this prayer, their life has been transformed. Fi ti to bi agbara re. Lord, by the greatness of your power, fi raye mi pada laaro yi. Redeem my life this morning. Fi raye mi pada laaro yi. Redeem my life this morning. Fi raye awon omo mi pada laaro yi. Redeem the life of my children this morning. Fi to bi agbara Olorun lo fi gbadura yi. You are praying concerning the greatness of the power of God. Fi to bi agbara Olorun. You are praying concerning the greatness of the power of God. Fi to bi agbara Olorun. The greatness of the power of God. Fi to bi agbara Olorun. Wo raye mi pada. Mi o fe wa bakan na mo. Eh. Mi o fe wa bakan na mo Oluwa. Leye wa su yi. Ki to bi agbara re, wo raye mi pada. This Oluwa wa, Jesus our Lord. Bowe mi Jesus oke. Put up your hand. I lay pada o go ye o nitori I lay pada re to God o go ye o baba I lay pada o I lay pada o go ye o I lay pada re baba I lay pada o I lay pada. Thank you Father. Oh God, yeah. Oni ku ore I lay pada re oh baba baba mo mo to yin ologo. Father, I glorify you. Thank you for what you have done this baba morning. Baba gba ope wa. Father, accept our thanks. Baba gba eyen wa. Father, accept our praise. Afurugun ti fu o ti fun oro na bayi. We have sown the seed. Let this word be alive. Esu majo mo ko loka. Let the devil not take it out of our mind. Titi ta ye wo fi gba to se. We complete it. Ora iko jo fi wa sole. Let this word never leave us. Ah, titi aye wa yo fi yi pada. Life will be complete. Ora iko jo sono no aye wa. We will not be lost in our life. Mo ri oro na bo nu eje je. The word in the blood of Jesus. O tori be. It is so. Lo ko baba. In the name of Father. Lo ko ma. In the name of the Son. Lo ko emi. In the name of the Holy Spirit. O wa gba ladua. And I pray.
mo fe ko sami dada. I want you to say amen very well. Ogun to so wi pe ewu ori ni wa fi ma saseyori. The battle that says you will succeed with great air. Oya ko fa ile so la. Put up your hands. I'm not praying any other prayer for us. This just this prayer. Now, tomorrow when you are coming, come with a bottle of water. Not the one you brought from your house. Yes. Ragolis get a bottle of water that you have not opened at all. I want to pray a single prayer for us. I pray with the calling of God upon me. Who has been shot this arrow that you will succeed on the old age? Who has that been announced for concerning the spirit? That until when he is not able to walk perfectly, he will not eat very well again. When he cannot put on the best of clothes, that is when it will be released. You are battling your life. Oh, yeah, go suffer that. I say by the prophetic calling. Hey, tala seru ele foto wa sori tei la re. Who has this the daughter and is right here this hey, morning? Tala seru ele folati joba opo. Who has this been done to from the kingdom of darkness? Mi pe dojo gbo. That unto your old age. Nigba ti osokun ati agbara mo. When you have no strength. Igba ye yo to ma kole. That is why you to ma ramato. That is why you to ma ka. Oh, emi awon woli. Emi awon woli. Alagbara ye o ya ko fori so agbara. Atu osile lo ko baba. Lo ko ma. Look at me, no, Latin, me, me, listen right from this place. Latin, me, me, right from this place. Look at Jesus, Larry, but cancel. Nay, say, oh, yeah, Master, see, you oh, do you want to know money call on me. Amen. Go and have it. Hey, call on me. Amen. Go and have it. Amen. Jesus' name. Oh, that's rebel. It is so already. Such big hallelujah. Hallelujah. Oh, yeah, got to be for Monday, celebrate until a worthy offering unto God on Sunday morning. To celebrate what the Lord has done. I sanctify the offering in the name of the Son and of the Holy Spirit. As we are dancing forward, bless you. Surprise us. Then yes, so shall it be. Yes, amen. Tayo, tayo. Mo dupe to komi yo.
Oluwa Oluwa wa Olorun Olorun mi o se Ori mi o ma se Aye raye mo dupe to ko mi Nipa ni kare Oluwa o Mighty Jesus. Mo gbadura pe orere ta ti rigba loro yi o je ajemo loruko Jesus. I pray the goodness you have received to be permanent in Jesus. Ati wa ni